ke gbogbo yin bi ti oju yin tin wo ikanni Kilarigbo e tun ka bo sori akotun eto bo se lo lori Kilarigbo nibi ta tin mawon oroyin loko ojo kan wa fun ile amulu dun atawon oroyin to nlo kaakiri ke ni mo bo se nlo odun lati ma mu wa fun yin Taiwo Atolagbe luruko mi o ba pa lori eto ete badu loni lori bo se lori Kilarigbo iroyin leyi wa lati ipinle Eko nibi ti gomina so pe won gba yin to pelu ifowosowopo pelu aya mi e o ni eko to ye kuro gomina Sanwo lulu so be your parents haven't paid, is that why you are not going? Oh, they haven't paid. Is it Hausa? But I've not paid to come to Lagos. Oh, you just came to Lagos? From where? From which state? Kano. Ni ko pe ko pe yi ni gomina ipinle Eko ogbeni Sanwo-Olu ti se ileri lati fun awon omode meji kan ti won ni ipenija ti tese waju ninu eko won ni iranlowo awon omode birin na ti won mu omi lori ni asoko to ye ki won wa ni ile iwe won na ni gomina ti se ileri wi pe ohun yo gba won to ti won si kawe debi ti o ye ki won ka de pelu agbara Olorun ati atileyin iyawo ohun opolopo awon eniyan lori alejuda ni won lu gomina logun enu fun iranlowo eleyi ti o fe se yi pe eleyi sono dada bene won kan so wipe oje igba edibo ohun na ni gomina ni o se ewe pupo ninu awon eniyan ni won so wipe eleyi gan o to nkan lati se fun awon obi omo yi tori pe won ti gberu to le kuro lori won olorun lo ran iran lowo yi si ebi awon omo yi bene awon eyan so how old are you 12 how old are you 9 so where you go you are going to grind pepper for your parents there Where do they stay? Antony. Eh? Antony. Antony? Yes. How can I get to your parents now? Do you know their number? Menta lai dun yin o le gbe pilo. Egbon ologbe adogoke ni to se ologbe ni ilu ile ife ni o fi oporo yin ranse si awon ti won dun mo. I hope we like by Lord Ronald, but justice, are you do? Do you already? I'm a riba. When I lose you pay, I did doing a town home way, a long time way, half pound. In committee, inside a coin before, I big one, anyone like that. I big one, and you want. Látàrí bí ẹjọ́ ikú tí ó pa ọ̀dọ́mọdékùnrin kan ní òtẹ́ẹ̀lì ní ìlú Ilé-Ifẹ̀ tí àwọn èèyàn rẹ̀ sì ń bèèrè fún ìdájọ́ òdodo lórí bí wọ́n ṣe ń fi ẹjọ́ náà lọ síwájú lọ sí ẹ̀yìn lẹ́yìn tí ọ̀rọ̀ ti fojú hàn wípé lóòótọ́ ilé ìtura tí ó sùn lójú náà ti ṣe ìdánwò rẹ̀ ní iléèwé OAU Ilé-Ifẹ̀ ni wọ́n ti dá ẹ̀mí ẹ̀ lógbodò ní báyìí láàrin àwọn tí ajẹ ìwà ìbàjẹ́ yìí ṣímọ́ lórí àti olóyè Adédoyin àti ẹni tó ń ṣáájú fún ìdílé olóògbé tí ń ṣe ẹ̀gbọ́n rẹ̀ ni àwọn tòun ti ń dúró mọ́ báyìí ní èyí tí ẹ̀gbọ́n olóògbé kọ̀ jálẹ̀ láti dẹ̀yìn lẹ́yìn ẹjọ́ náà ẹgbọ́n bí ìdúró mọ́ òun ṣe rí lórí aago níbi tí wọ́n ti ń tàwọn sára wọn. Mo sọ pàṣẹ pẹ̀lú ìdánilójú pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ because a ti rí green light ó ti fi hàn sí gbogbo ayé sọ̀dọ̀ wa náà pé wọ́n jẹ̀bi ikú wọ́n dẹ̀ ti fi ẹ̀sùn ìpànìyàn wọ́n fi kàn wọ́n ẹ̀sùn ìpànìyàn wọ́n pọ̀ ẹ̀sùn ìpànìyàn ló lágbára jù kí wọ́n fi kàn wọ́n lágbára lọ́rọ̀ ọba láìpẹ́ láì jìnà táwọn sì tún bà bí bákanṣe àmọ́ abẹ̀rẹ̀ pọ̀ sí wọ́n dẹ̀ ti fi ẹ̀sùn ìpànìyàn wọ́n ti fún wa níwèé yẹn wọ́n ti ẹ̀sùn tó fi kàn wọ́n Adédoyin wálẹ̀ ẹ̀sùn ìpànìyàn fi kàn wọ́n there's no dispute about that one ẹ̀sùn ìdánilójú pé wọ́n á pa wọ́n náà ni ó wà nínú bible ó dẹ̀ wà nínú alukuran náà ó wà nínú sefa náà bẹ́ẹ̀ tó bá pààrọ̀ nípa àdá àbí padà bá ní wọ́n ṣe pa àbúrò mi adégo tí mo ti ọlọ́dà mi lára ìlànà ni wọ́n ti máa pa wọn náà bàbá ti sọ láyé tún sọ wọ́n á pa wọn nípa ọlọ́run ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ jẹ́ ká lọ fi ọkàn balẹ̀ bákan náà mo nídi atún nídi ìrànlọ́wọ́ yín sí ẹ ṣe ràn wá lọ́wọ́ nípa gbàdúrà ẹ tún máa gbàdúrà ràn wá lọ́wọ́ all we need is prayer kò kí ṣoògùn o àdúrà la need ẹ tún máa support wa nínú àdúrà títí tí a fi ṣe kí ni tí a fi gba ìdáyé òdodo lórí ọ̀rọ̀ yìí ẹ nígbàgbọ́ pé lágbá lọ́rùn ọba táyé bá ń já ẹtọ́ lọ́rùn ẹ̀ ń jẹ́ ọlọ́run irú eléyìí oníṣẹ̀lẹ̀ mọ́ nílùú òrùwà oníṣẹ̀lẹ̀ mọ́ ní ìbàràpá méjèèje oníṣẹ̀lẹ̀ mọ́ ní ọyọ́ state nàìjíríà àti èhó kò níṣẹ̀lẹ̀ mọ́ bàbá rẹ̀ nìkẹ́ ni èèyàn kéèyàn tó bá tún sọ pé nígbà tún ṣe làbẹ́ wà níbì kan bí àbá ṣe sọ yẹn
orun abaja orun abinu si o ki gbo yen lafa ilu yi o ki awon christian ilu yi mo ti ara baba wa kancha ma mo fi ki won mo ti ara baba wa muslim ko gba awon muslim ilu yi lekan si mo ki eyin obirin mo ki eyin okunrin mo ki omode mo ki agba mo ki eyin iya ja ti npon wa yen ma je ko jabo o e de ma je ko tu e pon wa e de pon mi bi ati waye pari laarin ki eledumare ko je ki ojo ki o jina si ara won akọwe gbogbo egbe tampa nipinle osun lo fi oro ibanikedun ranse si ebi ologbe tafa oloyede agba osere tafa oloyede ti o sele ni ojiji opolopo awon alabasepo ni won tin fi oro ibanikedun ranse si awon ebi ati ojulumo won oro na nse opolopo won ni ayin nitori pe won ni won si se eto won lori radio ni ojo die seyin ni ile ife ti won si tun farahan lori eto television mi bakan na ni oku ola ti sele yi yo sele gege bi akowe egbe tampa ni ipinle osun se so eto isiku pa adewuni adewoye ke tafa oloyede ti jade ojo kewa osu keji ni won yo gbe oku kuro ni ile iwosan sibi ara olosogbo lo si agbole won nilu ede fun asale onigbagbo ati ti awon osere tiata ojo friday ojo kokanla osu keji ni eto siku yo waye ni baptist church ede nipinle osun omo egbe osere theater heart and motion pictures practitioners associations of nigeria tampan ekati ipinle osun ni won abi won ni odun 1952 leyin ti won pari iwe alakobere ni ilu ede na ni won tesiwaju lo si ile iwe modern school nilu sekona won bere irin ajo sinu ise theater lati odo ologbe baba oyin adejobi traveling theater nigbati won je omo odun 18 ti won ba nso nipa ijojijo olorun fi jinki won orin kiko akosile ere lorun to tona be ni won tun je osewe to danto won kopa ninu awon ise baba oyin adejobi papa awon ere television olosose bi court asipa kuye orogun adedigba ikuro oloja ati bebe lo be gege ninu awon ise baba wa nle bi ti oluwa nile enu eye agbami aye iranse aje apoti oni akanji oniposi ati bebe lo pelu awon ise pa ajimajasan baba no regret bi ore niwon ati awon ise nla mi iyawo ati awon omo ni o gbeyin olope pelu 8000 bi ke si gba idanu na pelu le pe 8000 egbe olejo nínú 45,000 ẹni kẹsì kò dá nínú ní bí owó orí bá pé ẹ kò wá. tí o bá ti kẹ́fì ọ̀kankan nínú àwọn ọ̀rẹ́ rẹ lórí ayélujára nínú àpéjọpọ̀ àwọn tí wọ́n ń ṣe òṣòlẹ̀ yára tí wọ́n mọ́ta kí wọ́n má lè jọ́rẹ̀ rẹ mọ́ títí láéláé agbá sọ̀rọ̀sọ̀rọ̀ adébímpé adéníran àdánrí ló gbámọ̀ràn ìkàlẹ̀. nínú àkọlé kan tí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ obìnrin kan fi síta olórí ìbùkún adéníran adánrí tí gbogbo àwọn olólùfẹ́ wọn mọ̀ sí ìyára kọ sórí facebook wọ́n ṣe ìkìlọ̀kìlọ̀ fún gbogbo àwọn tí ó bá wà lára àwọn ọ̀rẹ́ wọn lórí stíríìtì facebook tí ó mọ̀ wípé òun jẹ́ ọmọ ìjọ ìkọ̀ọ̀kan nínú ìkójọpọ̀ àwọn tí wọ́n ń yára tí wọ́n ń kọjú wá owó lọ́nà àìtọ́ pé kí wọ́n tètè kọ àwọn lọ́rẹ̀ẹ́ báyìí fúnra lára wọn kí àwọn tó fúnra wọn tì wọ́n mọ́ta níbi ìròyìn eléyìí ṣe ń lọ lọ́wọ́ náà ni ìròyìn míì tó ń jàràn ìrìn lọ́wọ́ báyìí níbi tí àwọn ọkùnrin kan tí wọ́n ti dìjọ dá ẹ̀mí ọmọkùnrin mìíràn légbodò ìyẹn gbogbo ẹ̀gbogbo fún ọ̀rọ̀ pé à ń wá owó òjijì náà ni. bẹ́ẹ̀ni ikú òdọ́jọ́ kò lóṣù gbogbo ìgbà tó bá máa jẹ́ kí ọlọ́run jẹ́ kí o ka iṣẹ́ lórí mọ́ wa lọ́wọ́ kí ọjọ́ kí o tún jìnà sí ara wọn kí ọdún kí o jìnà sí ara wọn oríjì báyìí lórí ètò bó ṣe lọ lórí kilarigbo fún tọjọ́ tó ní sọ́mà pàdé wa nígbà mí nígbà táwọn máa mú àwọn òòyìn káàkiri àtàwọn ilé ìtì ẹ̀fẹ́ gbọ́ nàgbọ́lé amúdùdù wá sí ojú ìwòran yín láti ilé iṣẹ́ yìí taiwo àtọ̀làgbé lorúkọ mi tí bá fẹ́ ní ọ̀rọ̀ àbí ẹfẹ́ bá dò pọ̀ lórí ilé iṣẹ́ yìí ẹ kàn sí wa lórí gbogbo àwọn social media platforms wa ẹ̀rọ rẹ̀ tẹ́ ó pè wá síbẹ̀ fún ìdúnàdúrà ó tún dìgbà. Kilarigbo Live TV
ikoni amuludun akoko ton gbe asa ti ise le Yoruba laruge atagbantagba atagbantagba lode tagbangba lo ti papa to ni kilo ni tagbangba o se awon gbanko gbe alanirin eto odo wa lo sodo si mo le ma le so yin bo pupo but inu Yoruba ti mo so awon kan yo Yoruba nbe se bawa na ko olorun oba ni kamu lati Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ladu eto ti ko lafiwe alara kwara ori eto alara kwara ni awai lori Kilarigbo TV olo ata tomatoes alubosa eyin mo carrot mo de tun fi hot dog na si melo la fe ka ninu eyin adepele KPK ko poke Kilarigbo lo nje be ka se akali awon ayeye lona ti igbalode leyi teyin o si gbadun e Kilarigbo Live TV gbọn pa e fun ipolowo ọja tabi akale ike ayeye te ba fe se iyun event coverage pelu owo ti o ganilara Kilarigbo Live TV eranbo mawo na tia.